ó yẹ kó celebrate ẹ̀ kó jubilate kó tó wá give thanks. Happy birthday to you Mrs. Ṣọ́lárin Ọládayọ̀ ní Ṣótìmírì, CEO Holiday Touch and Events. Bíbélì ní ká máa ka iye ọjọ́ orí wa kó lè máa fi mind wá sí ipò wisdom. Bó o bá gbé bọ́dì sókè àrà ló ń dá, bó o bá kọrin ọpẹ́ kò léèwọ̀. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Èmi jáyé orí mi adé orí ọ̀kìn. Kì í dẹ́ ṣe mí mọ̀ ṣe adé orí ọ̀kìn. Kì í má dẹ́ ṣe mí mọ̀ ṣe. Bí o ti rí ọdún èyí ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọlá àti ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Happy birthday to you Ọládayọ̀ aya Ṣọ́lárin, adúmáadán, olóríire ọmọ, aya rere lóde ọkọ, ẹlẹ́rìí ẹ̀yẹ, real gem, awẹ́lẹ́wà obìnrin. Olúwaṣeun kò dúdú jù bẹ́ẹ̀ ni kò pupa ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ń dùn lọ bí ẹja odò. Olórí Láàfin Adérọlá Ṣọ́lárin, ẹlẹ́yinjú ẹgẹ́, òrékelẹ́wà, ẹ wojú ọlọ́jọ́ ìbí abẹ̀rín músẹ́músẹ́, alálùbáríkà obìnrin, ó nàró, ó dúró dédé, ó níláárí, ó kóni mọ́ra, iṣan àti afrotabulous ọ̀hún. Ọmọ adúmọ́dé, ọmọ ìjẹ̀bú ayé pé, ọmọ òrìṣọ̀kẹ̀jẹ̀ ìdàbí onílé yìí, ọmọ ojúgbe lọ́bà ní ìlú ayé pé, ọmọ alágbàlá àdéwùre, ọmọ onígbò mádé, ọmọ onígbò máwọ̀, ọmọ awúre fàṣẹbanu, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ arígbá lábowó, ọmọ afọwọ́ bí ẹni fọ́yangan, ọmọ adéṣọwọ́lẹ̀ bí òyìnbó, ọmọ ìmàlẹ́ afẹ̀lẹ̀jà, ọmọ alálẹ̀ ẹ̀wẹ̀ sóó, ọmọ dábúrèwe, ọmọ aládìyẹ ògògò mọ̀gà, ọmọ adìyẹ bàlókù òpọ̀ lélẹ̀, ara òrókù ara ọ̀rá adìyẹ. Ìgbà ọdún òní gbọ́ngbọ́n òkè gbọ́ngbọ́n, ọdún ire, ọdún ayọ̀ àtàìkú tí ṣe baálé ọ̀rọ̀ ní fún ọ. May you live long to witness many more years on earth in good health. Ọládayọ̀ aya Adéọlá Ṣọ́lárin, ìgbà ọdún kan ni cut.